Ẹ káàbọ̀ sórí ètò ìtàn abẹ́lé. Orúkọ mi ni Àníkẹ́. Ìtàn mi alẹ́ yìí òun ni ìtàn ìlú olórin. Ó dá lórí ìjàpá àti ọmọ aláìgbọràn. Àlọ́ o. Ní ọdún tó ti pẹ́ sẹ́yìn, ọmọdékùnrin kan wà ní ìlú kékeré kan, orúkọ rẹ̀ ń jẹ́ Akeju. Akeju jẹ́ ohun ẹlẹgẹ́ lójú àwọn òbí rẹ̀ nítorí pé òun nìkan ni wọ́n bí lọ́mọ. Wọ́n fẹ́ràn rẹ̀ gidigidi gan, wọn ò sì fohunkóhun dù ú. Nítorí ìdí èyí, Akeju bàjẹ́ lọ́pọ̀lọpọ̀, ó sì ya létí lápò ọmọ. Ní àárọ̀ ọjọ́ kan, Akeju ní òun fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ òun ṣeré ní ojúlé. Ìyá Akeju bá wí fún un pé kó má lọ jìnnà o, àmọ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, Akeju kò tí ì kún sí àmọ̀ràn ìyá rẹ̀. Ńgbò dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀, ó ní ẹ jẹ́ a ṣeré lọ àfonífojì ká lọ wá oyin. Ṣùgbọ́n bí wọ́n ti débẹ̀ ní wọ́n bá rí pé ojú ọjọ́ ti ń ṣú, àrá sì ti bẹ̀rẹ̀ sí ní sán. Ní ọ̀kan náà àwọn ọ̀rẹ́ rẹ̀ bá dá lábàá pé ẹ jẹ́ a padà kí òjò tó bẹ̀rẹ̀. Láwọn yòókù rí pé ọ̀rọ̀ yìí mọ́gbọ́n wá o. Láyìn Akeju bá ní èmi ò ní padà ń tèmi o, oyin ni mo wá dé bí, èmi ò sì ní kúrò bí n bá ròyìn. Nìkan ni wọ́n béèrè pé bó láti ròyìn nínú òjò yìí. Ni Akeju ní bẹ́ẹ̀mi ò bá lè ròyìn nínú omi, wọ́n sì dúró tójò ó fi dá. Bí àwọn yòókù ti kọrí sí ọ̀nà abúlé nù, l'Akeju bá bẹ̀rẹ̀ sí ní wá oyin lóòótọ́. Láìpẹ́ lòjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀, nomi bá sì ti bẹ̀rẹ̀ sí ní dá jọ sí ojú kan. L'Akeju ń fò sín ní fò sàn bí alágẹmọ. Àwọn àgbà tí sì ń padà lọ ilé láti inú oko ní wọ́n bá ń wí fún un pé òkú òun òjò kó mọ́ lọ́nà abúlé. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ ti mọ̀ sí aláìgbọràn, kò sí ẹ̀gbọ́n tí wọ́n wí. Láìpẹ́ làgbàrá òjò bá gbé Akeju ní ń fò, ní wo ibi tí ó sá sí, ní wo ibi tí ó fò sí, ní hán igi kékeré, bẹ́ẹ̀ náà ní hán ńlá. Àmọ́ kò pẹ́ tí àgbàrá yìí fi tẹ́ ju Akeju lọ. L'Akeju bá fi gbé ta, ẹ gbà mí o, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ní ń ké sókè, ní ń fò, ní ké ta. Bí ìjàpá ti gbọ́nù ní gbọ́ pé ta ni wọ́n á pariwo tó yìí nínú òjò, ló bá sí fèrèsé rẹ̀. Ló bá rí tí odò ń gbé Akeju lọ. Ní kíá ló bá bóde, ló bá mú igi gígùn kan, ló bá nà sí Akeju. Lọmọ náà bá gba igi, ni ìjàpá bá fà kúrò nínú omi. Bí wọ́n ti dénú ilé ìjàpá, ìjàpá fún lóúnjẹ, ó dáná fún, ìjàpá dà sóbò lára. Bí ìjàpá ti bẹ̀rẹ̀ sí ní ronú nù pé kí n mo lè rí gbà lọ́wọ́ ọmọ yìí o, torí ìjàpá ò lè san nǹkan láì ṣèrègùn láì. Ló bá bẹ̀rẹ̀ sí ní ronú. Ibi ó ti ń ronú ni ọmọ bá mú orin bẹnu. Ló bá bẹ̀rẹ̀ sí ní kọrin tí ìjàpá gbọ́. Ohùn ọmọ náà sì dùn pọ̀, ó dùn létí. Orin wa jẹ́ orin tí ìyá Akeju á máa kọ fún, tí ó ní ọmọ o èyí pẹ́ dàgbà, ọmọ o èyí pẹ́ dàgbà. Ni ìjàpá bá wò pé ohun tí mo tóun ṣe. Ni ó bá di ọjọ́ kejì, bí ìjàpá ti sọ fún ọmọ nù pé kó bọ́nú ìlú. Ọmọ bá ní bó ní ti bọ́nú, ó ní àní ó bọ́nú ìlú, so níbi tó lọ ni. Ló bá gbé ọmọ sínú ìlú, ló bá dáwọ́ ìlú bo ìlú. Ó bá wí fún ọmọ, ó ní bá ti lùlù kó mọ ọkùnrin tó ń kọ́ ẹni o. Ọmọ ní òun ti gbọ́. Bí ìjàpá ti yí ìlú wọnú abúlé nù, ń gbó dáàrin abúlé, ló bá bẹ̀rẹ̀ sí ní lùlù gangan. Lọmọ náà bá bẹ̀rẹ̀ ọmọ o èyí pẹ́ dàgbà. Ní gbogbo èèyàn bá yí ní ayé kájàpá pé irú ìlú wo rèé, ìlú abàmì rèé. Irú ìlú abàmì wo leléyìí tí ń kọrin báyìí. Níjàpá ó tún lù ú, lọ́mọ bá tún kọrin ní gbogbo ìlú. Ní wọ́n bá péjọ, ní wọ́n bá ń wò.
Níjọ́ kejì ọba bá ránṣẹ́ pé ìjàpá, torí wọ́n ti fi tó ọba létí irú ìlú tí ìjàpá ń gbé ká, ni ọba ní ó bá sì ti ń bọ̀ láàfin kó gbèlú rẹ̀ dání o. Nígbà ìjàpá débẹ̀ ẹnu yá gbórérò, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti ń dúró dé tínú wọn sì ń dùn. Ló bá wí fọ́ba pé kémi ó tó lu ìlú yìí o, ẹ̀yin náà ò ní láti sanwó fún mi o. Ọba ọ̀gbọ̀rú ilé ìlú ló bá ní owó bíi ti bó, àmọ́ torí pé ọba náà fẹ́ gbọ́ ìlú àbàmẹ́yìn lọ́ba bá ní kí wọ́n lọ gbé àpò owó fún wa. Ní bá gbápò kan fún nígbà wọn gbápò kan fún ìjàpá ní ìjàpá bẹ̀rẹ̀ sí ní lùlù lóòótọ́. Bẹ́ẹ̀ náà ni Akeju bẹ̀rẹ̀ sí ní fọhùn láti inú ìlú. Láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní jóná yí sọ́tún náà yí sósì. Ọba àtàwọn òjòyè rẹ̀ náà sì bẹ̀rẹ̀ sí ní jó. Àmọ́ ọba wá ṣàkíyèsí pé ọmọbìnrin kan ní wò látọ̀kàn yìí tí ń sunkún. Kí ló dé tó ń sunkún ọmọbìnrin yìí? Níyà ìṣá ń sunkún níkà. Kí ló wàá fẹ́ kún? Irú àrífín wò rè tọ́ba ń rẹ́rìn tí ń jó tí ń dunnú tí wọ́n wá ń sunkún. Wọ́n yìí sì ń sunkún wájú ọba. Lọ́ba bá ránṣẹ́ pé àtọkọ rẹ̀. Nígbà wọn débẹ̀ ló bá di ìyá Akeju. Wọ́n bá ní kí ló dé tó ń sunkún? Ló bá ní ṣé rí ìlú yìí tí ìjàpá ń lù yìí kì í ṣe ìlú àbàmì o, ọmọ mi ní bẹ́ẹ̀nù rẹ̀ tí ń kọrin ní àwù. Ní ọba ní kí wọ́n sí ìlú kí wọ́n bẹ́ lù bí wọ́n ti bẹ́ ìlú lórí inú l'Akeju náà fò bóde pẹ́ẹ́. Nínú bá bí ọba lọ́ba ní aṣọ́ṣe tó tó yìí ìjàpá, ó yá ẹ mú ìjàpá nísìn kẹrì fi inú túbú. Ní ìjàpá bá ní ẹ wá o, oore mú sọmọ yìí ebi tí ń lọ inú odò ńlá fẹ̀ẹ́, agbára tí ń gbé lọ mo ràn lọ ni. Ní ọba rò lóòótọ́ ni ọba bá ní ó dá o, wọn ó tú ọ lẹ̀ o, àmọ́ wọ́n ti dánrùn rẹ̀ láṣàmọ́, kẹ́nikẹ́ni wọ́n sì dánrùn rẹ̀ láṣàmọ́ nínú ìlú yìí o. Ṣé wàá rí bí ìjàpá ti gbé àfọ́kù ìlú rẹ̀ nù tó dilé. Akeju náà sì sáré lọ bá àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ní sunkún, àmọ́ ó kẹ́kọ̀ọ́ o. Ó kọ́ ẹ̀kọ́ yìí pé ká mọ̀ ṣàìgbọràn mọ́. Tí wọ́n bá ti sọ fún wa pé ká gbé jẹ́ àmọ́ gbé jẹ́. Ǹjẹ́ ìgbádùn ìtàn mi bí? Ibi ni wọ́n mọ̀ parí ìtàn mi sí. Ẹ ṣé o.